mi alákànní o, àkànní o. Alákànní mo rí ìbà ọ̀gá mi ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi dáadáa. Orí òní jẹ́ wáìtì láyé àwọn ẹni rí arónífílẹ̀ ìṣebùgbé lọ́lá Elédùmarè ọba. Ọmọ ẹlẹ́rìí mọ́sá ẹ̀rí ẹ̀yọ̀ sún ọmọ kìí nígbà gbogbo òde lọ́sọ̀ọ́lùmọ̀ọ́dúnmọ̀ lẹ́rìí mọ́sá tó ti pópó lówé wá. Ọmọ àmọ́ ẹnìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀ ìmọ̀ràn tẹ́nìkan gbà nílé yìí lọ́jọ́ sí eré asán níjàsí o. Eléyìí tẹ́ ẹ bá dìjọba gígùn nígún ọmọ lálá sòkèrègbè sólókè bí Adédùgbà. Ẹ̀rín mo jẹ́ ọmọ sàrájà ọmọ ìléwé ládọ́gba tóbi èyí la ọmọ gangan ni. Ojú òní pọ́n títí ká fẹ́ẹ́rú mọ́lé nílé ìmọ̀dé ẹlẹ́rìn o. Ojú òní pọ́n ní ká fara parókà. Ojú òní pọ́n ní ká fara àbúrò ẹni sọ̀yàsán ní yàrá ò jẹ́ ẹlẹ́rìn mọ́sá tó ti pópó lówé wá. Ẹ̀rín mo jẹ́ ọmọ kìí nígbà gbogbo. Ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi ẹni bùrìbùrì kẹ́ bá wọn jíjọ ẹ̀sìn láyé. Ọmọ aráyé ò ní ṣe kàtọ́ ẹ̀yìn lọ́lá Ọlọ́run ọba. Ẹ ṣé mo dúpẹ́ ẹ̀kọ́ àpọ́nlé mi nígbà gbogbo.